I'll be presenting on a Yoruba oral poetry, like Oriki Ibadan, which is Ibadan's lineage. Okay. Oda no o wa se dedo sala adun ara temi emi ti mo jawe ya muda aro asukuko mo ja akodo gi mo daro asulele mo wa dono gbalẹ to mo ri baba mi ada se ni umo iba ogbodo umo eniyan eni ti o ba reni ju uba ni ba apa iba fun olorun ba iba folo odumore alara bi to se egogo eleto eto iba fa koda to dati e sori elewewe iba fa aseda to dati e sile epepe imeji tetete to dati e soro ofuru jagado mo ri iba niwaju mo ri ba leyin mo ni bi o baje ti ku omo ojo ola pe ẹni mẹta ni ba mo pere lọlọ ọrun ọba olowo ìbá pere lọlọ ọrun ọba ológun bá pere lọlọ ọrun ọba bí ó bá jẹ ti ikú afa àgbà gẹrẹjẹ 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 mo ní ìbá mo pere lọlọ ọrun ọba níjọ popo olowo owó wọn sínú ilé mo ní níjọ pópóló ogun èmi là kábà ní oúnjẹ ní gbogbo ẹ ìwọ mi ní àní níjọ pó pápá àpá gẹrẹjẹ ẹkúfù lẹlẹ á máa gbé takadẹ lọ ló jẹ pé kò mọ sẹni méjì tí jó lódùmọ ọrẹ mọ sẹni méjì bí bàbá mi ti ń jẹ oníṣẹ ńlá ibà o. Ìbá ooo, mo wá àjùbà kémi tó ṣe rè. Ìbá ooo, ìbá ooo, mo wá àjùbà kémi tó ṣe rè. Gbogbo ẹ̀yin ọmọ Olùbàdàn tí wọ́n bẹ níbí yìí lónìí. Mo fẹ́ bá ilé láwọn bàbá yìí tó bí yín lọ́mọ. Mèbé yìí lọ́mọ wọn lé Olúyọ lé ooo. Ẹ̀yin lọmọ lójó ìlú Àjàyí ìlú Ìfikúnlé mo lẹ́yìn lọmọ olóògùnmọ́lá olóòdo ògbó kẹrin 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 lójó ogun ẹ̀yin lọmọ akọ́sásá ògbómọ ọmọọmọsá mo lẹ́yìn lọmọ akọ́ yàyà ọmọsí ìyàwó ẹ̀kú bá ní sọ̀rẹ́ àmúlẹ̀dì lòun nílé bàbá tó fi jí lọmọ ìjà kóró. Èmi bá tún sọjà tó bá ra jẹ, má fẹ́ fi gbogbo kò. Táwọn ọmọ mi wọ jẹ níbẹ̀ lágbàmọ́ ọ̀jẹ̀ lé níbẹ̀ ló ń lu ọ̀tẹ̀kẹ̀tẹ̀ ló bá ra kàrà kí n ti jẹ. Ẹ̀ẹ́dì kéèyàn bá báwọn tọ́jú àdínkù bẹ̀wọ̀ kú ní mú eré fún. Kàrà àkókí olóbé omi afúrúrú. Ara pápá ló ló ń kúrò náà, ara jẹ́gẹ́ wọn ò kúrò òdo kankan. Jẹ́gẹ́ lọ ibi wọn tí wọ́n kọ́ ààrẹ ìbàdàn mo ló ń gbé lọ́dọ̀ kápákà. Ẹ̀ẹ́dì kéèyàn bàbá àdínọ́jà nínú òkùnkẹ́ ẹ̀ẹ́dì kéèyàn bàbá àdínọ́jà ti sá àkú. Mo kú ní omi arọ́pò tó dábàá ní ìbùkọ́ta lómi arọ́pò òjòṣù lómi àwọn àgbẹ̀. Méjì lómi ogun méjì lómi àárú ara àtàkẹ́ wọn lọ́wọ́ ojú lọ ọmọ láìpọ̀ lọ́wọ́ omi pupa. Àwọn ọmọ ajẹ́ ìpín yóò.